Ẹ káàbọ̀ padà sí orí ìkànnì mi. Nínú fídíò yìí wọ́n máa ṣàlàyé àwọn òfin logarithm. Tó o bá gbàgbé nínú fídíò eléyìí tó kọjá mo ṣàlàyé ohun tí à ń pè ní logarithm. Mo ṣàlàyé pé logarithm ni ohun tó jẹ́ pé yóò máa wà lókè nọ́mbà kan tí yóò máa fún wa ní nọ́mbà ọ̀hún padà. Mo sì tún ṣàlàyé àwọn àjọṣe tó wà láàrin logarithm àti indices. Mo fún wa gẹ́gẹ́ bí òfin tá a bá gbàgbé pé tá a bá ní log n base a equals x. Eléyìí tá à ń pè ní kíni o logarithmic equation. Ó tún lè fún wa ní kíni o a lè get indicial equation wa láti ibẹ̀. Indicial equation wa yóò máa jẹ́ kíni n is equal to a raised to power s. n is equal to a raised to power s. Eléyìí ni òfin èyí tó ń sọ àjọṣe tó wà láàrin logarithm àti kíni o àti indices. Tá a bá tún gbàgbé bákan náà ẹ̀wẹ̀ òhun ni pé mo sọ fún wa pé logarithm wa ó lè ní base oríṣiríṣi. Òhun ni pé ohun tí ó jẹ́ tó jẹ́ nọ́mbà yìí òhun là ń pè ní kíni argument. X wa òhun ni kíni o òhun ni power. Tí a tí ń ṣe kíni o a ń ṣe base wa. Mo wá ṣàlàyé wípé base rẹ o lè ní base lóríṣiríṣi. Base rẹ lè jẹ́ 2, o lè ní base tó jẹ́ 10 tàbí base eléyìí irúfẹ́ base yòówù tí ó bá rí kó jẹ́. Ṣùgbọ́n nínú gbogbo àwọn base yìí gbogbo wọn pátápátá ló lè jẹ́ kíni o ló lè wáyé ṣùgbọ́n nínú gbogbo wọn méjì nínú wọn òhun ló jẹ́ pé kíni o í máa ń hàn jù eléyìí tó dẹ̀ sì jẹ́ pé a máa ṣe kíni tí a máa lò nínú kíni o nínú àwọn iṣẹ́ wa. Òhun náà ló máa ṣe kíni ló máa bá pàdé jù. Òhun náà tún ni pé tó bá wo irinṣẹ́ tó fi máa ń ṣèṣirò tí a mọ̀ sí kíni o tí a mọ̀ sí calculator. Àwọn base òhun náà ló wà nínú calculator wa. Mo ṣàlàyé pé òhun náà ni kíni o àwọn ni base 10 àti kíni o àti base e. Base 10 yìí òhun là ń pè ní common logarithm. Òhun là ń pè ní common logarithm. Base e bákan náà ẹ̀wẹ̀ òhun là ń pè ní kíni natural logarithm. Tá a bá tún gbàgbé mo ṣàlàyé pé log 10 yìí o lè kọ́ọ́lẹ̀ jẹ́ pé ó fi base 10 rẹ sí. Gẹ́gẹ́ bí àpẹẹrẹ tí n bá ní log 2 base 10 mo lè kọ́ bíi pé kíni o log 2 lásán láì fi base sí. Ó mean pé tí wọ́n bá kọ logarithm kan fún ọ tí wọn ò bá fi base sí ohun tí ń túmọ̀ sí ni pé kíni o common logarithm ni base 10 wọ́n ti ń ṣiṣẹ́. Bákan náà ẹ̀wẹ̀ tó bá ní log base e òhun náà ni pé log e yìí o lè tún òhun náà kọ gẹ́gẹ́ bí kíni o lane x. Má gbàgbé di gbogbo ẹ̀ mọ́wọ́. Ṣùgbọ́n nínú fídíò yìí mo máa tẹ̀síwájú nínú àwọn òfin eléyìí tí ń ṣe kíni eléyìí tí ń bá logarithm ṣiṣẹ́. Ṣùgbọ́n ká tó lọ jẹ́ n ṣàlàyé fún ọ pé òfin indices àti kíni o àti logarithm àjọṣepọ̀ wà láàrin ara wọn gẹ́gẹ́ bí ìwọ náà ó ṣe máa rí níbí báyìí. Alákọ̀ọ́kọ́ nínú òfin kí n tó bẹ̀rẹ̀ rẹ̀ àkọ́kọ́ ná jẹ́ n tún rán ọ létí pé tó o bá ní log a base p equals s eléyìí tí ń ṣe logarithmic equation wa kí ni ó máa fún ọ? Ó rí i pé indicial equation rẹ̀ ó máa jẹ́ kíni o a raised power p raised power s dì í mọ́wọ́. Bákan náà ká pé mo ní kíni o log b base p equals y ó mean pé kíni o b mi náà máa jẹ́ kíni p raised to power y. Ǹjẹ́ téléyìí bá yé wa jẹ́ á máa lo àwọn òfin náà lẹ́yọ kọ̀ọ̀kan. Òfin alákọ̀ọ́kọ́ eléyìí tí màá kọ́kọ́ yọ jáde òhun náà ni tí a mọ̀ sí multiplication law. Jẹ́ á wò tí n bá multiply méjèèjì yìí papọ̀ tí n bá ní ab ó rí i pé ab mi láìsí iyèméjì ńbẹ̀ kí ni màá ní o yóò fún mi ní p raised to power x multiply by p raised to power y. Ṣó ti yé wa? Ǹjẹ́ tí eléyìí bá yé wa ó mean pé ab mi n tí ó máa fún mi ni tó o bá wo ẹ̀gbẹ́ ọ̀tún rẹ ó rí i pé a ní p raised to power s a tún ní p raised to power y. Ó rí i pé base wọn ti papọ̀ àjọṣe tó sì wà láàrin wọn ni multiplication. Kí ló lò? Ó lo law of indices yóò máa fún ọ ní kíni p raised to power s plus y. Ìwọ tó bá ti gbàgbé bá a ṣe ṣe eléyìí mò ń gbà ọ́ níyànjú pé kó o lọ sínú fídíò eléyìí tí a ti ṣe kọjá
ok ìjẹ́ tó bá yé wa ó rí pé tó bá wo eléyìí indicial equation ni àbí mo lè dá a padà sí kíni o logarithmic equation so tí ó máa fún mi ní kíni log a base b log ab base p equals x plus y láti bo láti fàyún yọ òun ni pé tó bá gbàgbé mo ṣàlàyé pé tó bá ní log n base a equals x logarithmic equation lélẹ́yìí kí ni indicial rẹ̀ ó jẹ́ n is equal to a raised power x tó ti yé ó ní pé tí n bá ní log a b base p is equal to x plus y ó ní pé ab mi náà mọ jẹ́ kí ni p is equal to x raised power y so ó ní pé kankan náà ni láì dára láàmú so tó bá wò ó sìn tó sì ṣe síwájú ó rí pé x rẹ pẹ̀lú àlàyé tí mo ṣe níbí báyìí òun ni pé kí ni o ó rí pé a ní x wa ó jẹ́ kí ni log a base p plus kí ni y náà log b base p tó ti yé eléyìí ni òfin multiplication òun ni pé mọ́ dára rẹ láàmú tó bá jẹ́ pé ò ń ṣe logarithm tó dẹ̀ sì jẹ́ pé base rẹ ká pé base 10 bí àpẹẹrẹ tó wá ní log sy òun ni pé mọ́ dára rẹ láàmú so ìtumọ̀ ẹ̀ náà ni pé kí ni o ó mú àwọn nọ́mbà yìí lẹ́yọkọ̀ọ̀kan ó máa rò wọ́n papọ̀ yóò mọ fún mi ní kí ni o log x plus log y tó ti yé tí wọ́n bá fún ọ ní log 2 times 10 kò nídìí kó dára rẹ láàmú so ó mì pé yóò máa jẹ́ kí ni log 2 plus log 10 tí òfin wọn sọ fún wa nìyẹn ẹlẹ́ẹ̀kejì so ká pé mo ní kí ni o mo fẹ́ lo division eléyìí ni multiplication òfin multiplication so ká pé mo fẹ́ ṣe division òun náà ni pé kí ni ká pé mo divide àwọn méjèèjì yìí papọ̀ a divided by b ó rí pé kí ni a mi p raised power s kí ni y mi o p raised power y sọ pé tó bá lo òfin indices ó rí pé eléyìí náà mọ fún mi ní kí ni p raised power s minus y tó bá gbàgbé ó rí pé division ló dá wọn láàrin base wọn dẹ̀ ṣe papọ̀ mo ló mọ yọ power wọn kúrò nínú ara wọn so tó bá tún wo eléyìí ó rí pé indicial equation ni ó yá a tún lè padà sí logarithmic equation pẹ̀lú òfin yìí pé tó bá ní log n base a equals x n rẹ̀ ó mọ jẹ́ a raised power s ó ní pé mo lè sọ pé eléyìí náà log a over b base p is equal to what x minus y ó rí pé tó bá dá padà tó wá fi tí kọ̀ọ̀kan jẹ́ tó ń fi sínú ara wọn ó rí pé eléyìí ó mọ fún mi ní kí ni o log a over b base p kí ni x mi o pẹ̀lú bí báyìí log a base p minus log b base p so ohun tó fi ń sọ ni pé mọ́ dára rẹ láàmú tí wọ́n bá fún ọ ní logarithm kan tó jẹ́ pé nọ́mbà òun quotient ni so gẹ́gẹ́ bí àpẹẹrẹ tí n bá ń ṣe ní log base 10 sọ pé ká pé mo ní x divided by y òun ni pé kí n mọ́ dára mi láàmú so yóò mọ jẹ́yọ kúrò lọ́ọ̀gì nọ́mbà méjèèjì ọ̀hún so eléyìí ó mọ fún mi ní log x minus log y tó ti yé láì dára láàmú ká pé wọ́n fún ọ ní log 2 divided by 10 so ó mì pé ò ní dára láàmú kí ni ó mọ fún ọ log 2 minus log 10 tí òfin ọ̀hún sọ fún wa nìyẹn ǹjẹ́ tí eléyìí bá yé wa já tún lọ sí òfin mìíràn eléyìí tá lọ òun náà ni à ń pè kí ni o òun là ń pè ní power law so number 3 so má gbàgbé pé tí n bá ní a mi pẹ̀lú ohun tá a kọ síwájú sọ pé a mi mo ní p raised power x ni àbí bẹ́ẹ̀ kọ́ ni wò ó dáadáa so a p raised power x àbí so tí a bá jẹ́ p raised power x ká pé mo tún fi ẹni sókè àwọn méjèèjì ká pé mo ní a raised power n níbí báyìí sọ pé tí n bá ṣe fún Táyé mo gbọ́dọ̀ ṣe fún Kẹ́hìndé ó wí pé eléyìí náà jẹ́ kí ni o p raised power s everything raised power n àbí tó bá wá lo òfin indices rẹ ó wí pé eléyìí ó mọ fún mi ní kí ni o p raised power nx má gbàgbé pé tó bá ní a raised power m everything raised power n pẹ̀lú òfin tí a ti ṣe síwájú ó mọ fún ọ ní kí ni o a raised power mn ó rí pé tó bá wo eléyìí náà ó ti wà ní indicial form àbí ó tún lè tún òun náà kọ ní logarithmic form kí ni ó mọ fún wa ó rí pé tó bá tún kọ ní logarithmic form ìyẹn mọ ní kí ni o log a raised power n kọ tìsàlẹ̀ yìí p n x tó ti yé ó rí pé tó bá gbàgbé kí ni x wà sọ pé x wà òun náà ní kí ni o òun náà ní log a base p má gbàgbé a ní n níbí báyìí tó ti yé ní tó fi yẹn ń sọ ni òun náà ni pé power
wípé ká pé mò ń tiẹ̀ ń ṣiṣẹ́ mo á nírú nǹkan báyìí mo nírúfẹ́ nǹkan báyìí pé log m raised power n òun ni pé kí n má dára mi láàmú kàn gbé any gbé sí ẹ̀yìn rẹ̀ so ó máa wá ní kí ni n log m ohun tó ń túmọ̀ sí nìyẹn eléyìí ni òfin ẹlẹ́ẹ̀kẹta tí mo ṣàlàyé mọ́ gbàgbé. So ẹlẹ́ẹ̀kẹrin bákan náà ẹ̀wẹ̀ òun náà ni tó bá jẹ́ wípé o bá ní logarithm kan tó jẹ́ pé argument àti base ìkan kan náà ni wọ́n máa ṣàlàyé fún ọ báyìí má gbàgbé pé mo lè ní b mi ìkan kan náà ni kí n sọ pé b raised power 1 àbí torí any irúfẹ́ nọ́mbà kan tó jẹ́ pé 1 ló wà ní index ẹ̀ yóò máa fún ọ ní nọ́mbà ọ̀hún padà sọ pé indicial form náà lòun náà o tún lè gbóhùn náà padà sí kí ni logarithmic form ó pé yóò máa fún mi ní log b base b is equal to 1 ìtẹ́lẹ̀ yìí ṣàlàyé ni pé má mà dára rẹ láàmú tó bá ní logarithm kan tó jẹ́ pé base àti argument nǹkan kan náà ni wọ́n so 1 ni ó máa jẹ́ gẹ́gẹ́ bí àpẹẹrẹ tí n bá ní log 10 base 10 kí ni ó máa fún mi 1 log síkírù base síkírù kí ni ó máa fún mi òun náà máa fún mi ní 1 tó ti yá báwọn log p base p kí ni ó máa fún mi òun yóò máa fún mi 1 ní tó fi ń sọ ìyẹn. Òfin ẹlẹ́ẹ̀karùn-ún eléyìí tí màá ṣàlàyé òun ni tó bá jẹ́ pé argument rẹ bá jẹ́ 1 log 1 0 ni ó máa jẹ́ bó ló ṣe jẹ́ bẹ́ẹ̀ òun leléyìí má gbàgbé tí n bá ní 1 mi ó jẹ́ b raised power 0 tó ti yá báwọn tí n bá ní 1 mi ó jẹ́ b raised power 0 sọ pé indicial form leléyìí tó bá gbóhùn náà lọ sí logarithmic form kí ni mo ní ó máa fún mi ní log 1 base b equals 0 tó ti yé tó fi ń sọ náà ni pé má dára ẹ láàmú tó bá ní irúfẹ́ nǹkan báyìí tó jẹ́ pé log rẹ so log 1 rẹ sí base 10 ni tí ó máa fún mi ní kíni o ó máa fún mi ní 0 ẹ rí pé mo ṣàlàyé eléyìí nínú fídíò ìṣíwájú. Òfin eléyìí tí ń fi kásẹ̀ rẹ̀ lẹ̀ òun náà ni pé kíni o nígbà mìíràn wọ́n lè fún ọ ní base tó sì fẹ́ change irúfẹ́ base òun la fẹ́ ṣe nírú eléyìí má gbàgbé pé pẹ̀lú ohun tí mo kọ síwájú òun náà ni pé kíni o tó bá ní a rẹ tó bá ní a ipò jẹ́ p raised power x so ti wá báyẹn sọ pé kíni o tí n bá introduce another logarithm míì tóun jẹ́ base b sí àyè méjèèjì tí n bá ṣe fún Táyé mo gbọ́dọ̀ ṣe kíni mo gbọ́dọ̀ ṣe fèjì rẹ̀ náà kó mọ́ rí jàbejì o so ti yé ó di pé pẹ̀lú eléyìí a ní log b base a a dẹ̀ ní log kíni o log ps base b àbí tó o bá lo òfin eléyìí tí mo ṣàlàyé síwájú tí ń ṣe power law má gbàgbé pé mo ní tó o bá ti ní power kan tó dẹ̀ sì jẹ́ pé logarithm wà wájú rẹ̀ má dàra rẹ láàmú kí ló máa ṣe fẹ́lẹ́yìí ó gbé x yìí ó gbé wá sápá ẹ̀yìn eléyìí ó fún ẹ ní pb àbí eléyìí náà ó fún ẹ ní ab àbí so jẹ́ tí eléyìí bá yé wa ó rí i pé mo lè fi x mi màá fi ṣe subject of the formula bíi pé kí n divide the log b ní àyè méjèèjì log p base b lọ́nà méjèèjì ó mì pé eléyìí ó máa fún mi ní kíni log a base b divided by what log p base b log p base b ní tó fi ń ṣàlàyé náà ni pé kíni má gbàgbé pé kí dẹ̀ ni p wa x wa ní kíni log a base p so ti wá báyìí so òun náà ní kíni o log a base b divided by log p base b ní tó fi ń ṣàlàyé òun náà ni pé kíni tó bá ní logarithm kan ká pé mo ní log a base b gẹ́gẹ́ bí àpẹẹrẹ so òfin wá ń sọ àjọṣe tó wà láàrin argument yìí àti base òun náà ni pé kíni eléyìí yóò máa jẹ́ log a divided by log b tó bá jẹ́ pé kíni o common logarithm ló ti ń ṣiṣẹ́ so ó tún lè tún fún ẹ ní kíni log a base b ó tún lè sọ pé it's same thing as what log a base 2 divided by log b base 2 so eléyìí náà ni àwọn òfin eléyìí tá a máa lò ṣùgbọ́n kí n tó parí fídíò yìí jẹ́ n ṣàkójọ gbogbo àwọn òfin náà òfin alákọ̀ọ́kọ́ tí mo kọ́kọ́ ṣe ká pé mò ń ṣiṣẹ́ ní common logarithm tó jẹ́ base 10 kí n má máa dára mi láàmú àti máa kọ àwọn base òun náà ni pé kíni tí n bá ní log mn tó jẹ́ pé multiplication ló wà láàrin wọn má dára rẹ láàmú eléyìí ó máa fún wọn ní log m plus log n. Òfin ẹlẹ́ẹ̀kejì òun náà ni pé tó bá jẹ́ pé quotient ni argument rẹ ní tó ṣe náà ni pé kíni o ó máa yọ àwọn nọ́mbà òun kúrò nínú ara wọn tó ti wá báyẹn. Ẹlẹ́ẹ̀kẹta
tá bá gbàgbé òun náà ni pé kí ni tó bá ní log m raised to power n pẹ̀lú ohun tí mo ṣàlàyé síwájú tó ṣe ni pé kí ni o ó kàn gbé ẹni yìí sẹ́yìn log rẹ̀ ó sì á ní log m. Ẹlẹ́ẹ̀kẹrin ẹ̀wẹ̀ òun náà ni pé tó bá ní log tó jẹ́ pé kí ni o argument àti base jẹ́ kankan náà ihun tó ṣe náà ni pé kí ni o 1 ni ó mọ fún ọ log x log adé base adé kí ni ó mọ fún ọ yóò mọ fún ọ ní 1. Ẹlẹ́ẹ̀karùn-ún ni pé tó bá ní kí ni log 1 base a ilé yóò mọ fún ọ ní 0. Ẹlẹ́ẹ̀kẹfà òun náà ni pé mo ní tó bá ní log a base b so o lè sọ pé same thing as log a divided by log b. Jẹ́ tí eléyìí bá yé wa ń mọ ṣàlàyé bó ṣe lè lo àwọn òfin yìí nínú àwọn fídíò tó ń bọ̀. Má gbàgbé láti subscribe sí orí ìkànnì mi, bá mi sọ fún àwọn ọ̀rẹ́ rẹ káwọn náà ṣe bẹ́ẹ̀ pẹ̀lú. Tó bá ní ìbéèrè gbé sínú comment section wọ́n sì dá ọ lóhùn. O ṣeun, mo pàdé rẹ nínú fídíò tó ń bọ̀.